Psalm 118 verse 17 wípé èmi kì yóò kú bí kò ṣe yíyè, kí èmi kí ó sì máa ròyìn iṣẹ́ Ọlọ́run. Psalm 91 verse 1 wípé ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Mo gbàdúrà fún ọ ní orúkọ Jésù, ọ̀run kó mú ọ wọ abẹ́ òjìji Olódùmarè lọ, kí o sì jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ní orúkọ Jésù. Gbọ́ ìwọ tó ń gbọ́ mi yìí, ikú òjijì ò ń ṣe tìrẹ o. O ní kúkú òjijì ní orúkọ Jésù. Agbára òkùnkùn tí máa ń pa àwọn ọmọ ológo nínú ìran yín ní orúkọ Jésù, pẹ̀lú agbára tó dá ayé àti ọ̀run ni mo sọ̀rọ̀. Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ ti wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Lórúkọ Jésù, gbogbo ẹ̀mí náà mo ní kí wọ́n ṣègbé. Ọ̀run kó fà ọ́ yọ kúrò nínú ikú òjijì ìdílé yín ní orúkọ Jésù Kristi. Àwọn ọmọ Ọlọ́run mo kí wa wípé àtúkú oríire ti ọ̀tẹ̀ yìí. Àlàáfíà Ọlọ́run yóò máa bá wa gbé o. A ní kúkú òjijì ní orúkọ Jésù. Gbọ́ sáàmù ti ọ̀tẹ̀ yìí, òun ni sáàmù ìṣẹ́gun ikú òjijì. Mo gbàdúrà fún ọ wípé bó ṣe ń gbé ìgbésẹ̀ tí ọ̀run ní kí a gbé yìí, àdúrà rẹ á gbà, ó sì ní bá wọn kúkú òjijì ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àwọn ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká fi ọkọ̀ọ̀kan gbàdúrà yìí, kí a kà àwọn sáàmù yìí dáadáa pẹ̀lú ìgbàgbọ́ èyí tí ó jinlẹ̀ nínú wa. Nítorí bí a bá ń sọ̀rọ̀ nípa ikú òjijì nínú agboolé mìíràn tàbí ìdílé, àwọn agbára ikú òjijì wọ̀nyí wọn kì í fàyè gba kí ènìyàn pẹ́ láyé. Wọ́n á máa dẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ọmọ agboolé yẹn kúrú ní ìkóríta èjì kan, àní ọjọ́ orí. Mo gbàdúrà fún ọ lẹ́ẹ̀kan sí pé ikú òjijì kò ní jẹ́ tirẹ̀ ní orúkọ Jésù. Wípé o gba àwọn àdúrà yìí, ó ka sáàmù yìí dáadáa. O gbọ́ Bíbélì ṣe wí ni. Ó ní àwọn baba ńlá wa ti jẹ èso àjàrà, eyín sì ń kan àwọn ọmọ. Mo gbàdúrà fún ibi tí àwọn bàbá rẹ ti ṣẹ̀ sí, èyí tí ó ń fa ikú òjijì nínú agboolé yìí, lónìí ní orúkọ Jésù, ọ̀run parẹ́, ọ̀run pa ìṣedédé wọn rẹ́ ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, mo kí àwa ọmọ Ọlọ́run pé a kú oríire ti ọ̀tẹ̀ yìí. Sáàmù fún ìṣẹ́gun ikú òjijì. Mo gbàdúrà wípé a kì yóò kú bí kò ṣe yíyè, ká lè máa ròyìn iṣẹ́ Olúwa ní orúkọ Jésù. Báyìí la ó ṣe ka àwọn sáàmù yẹn. A ó wá omi, a ó bù sínú bọ́kẹ̀tì tí a fi ń wẹ̀, omi tí a lè fi ṣanra tán lẹ́ẹ̀kan. A ó buyọ̀ díẹ̀ sínú ẹ̀. A ó wá gbé góyà ọ̀ìlì wa sí ẹ̀gbẹ́ ẹ̀. A ó wá ka àwọn sáàmù wọ̀nyí sínú ẹ̀. Lẹ́yìn tí a bá ka àwọn sáàmù yẹn sínú ẹ̀ tán, a ó gbómi yẹn, a ó fi ṣanra. Ó wá gbé góyà ọ̀ìlì yẹn, ó fi para láti orí rẹ dé ìsàlẹ̀. Ó wá máa sọ fún Olúwa pé mo fẹ́ wúlò fún ọ, má jẹ́ n kúkú òjijì. Mo fẹ́ wúlò fún ọ, má jẹ́ n kúkú òjijì. Àwọn sáàmù náà ni wọ̀nyí.
Psalm 103. Psalm 103. Psalm 91. Psalm 91. Psalm 118. Psalm 118. Psalm 49. Psalm 49. Mo bẹ̀ wá lẹ́yìn tí a ti gbé àwọn ìgbésẹ̀ yìí, ẹ má jẹ́ a súnmọ́ ibi tí ẹ̀ṣẹ̀ wà. Ní orúkọ Jésù, àdúrà wa ti gbà. Fún àwa tí a fẹ́ pè fún ìrànlọ́wọ́ àdúrà lórí ìlàkọjá mìíràn, ẹ pe nọ́mbà wa tó wà lábẹ́ lógò. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ogun ọ̀run kó rà ọ́ padà kúrò lọ́wọ́ ikú òjijì. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. God bless you. Ẹ ṣé púpọ̀. Wow! Please subscribe to our YouTube channel at Olanitan 30 TV for music, prayers, messages, movies by Evangelist James Adeniyi, aka Kinikinse. God bless you.